wale. E kale sir. Sa le moruko yin. Oruko mi ni Temi Tope Ogun to be o. Anti Ogun to beru. Ogun to beru. Ogun to beru. Abi o ba gbo soko. Soko wa oni gan de ke yan ma Ogun to beru. Ogun Ogun ni sa fi interest awon oloselu. Ogun to beru lo to sugbon Olorun to beru ju gbo nkan lo. Ewo wa lagidi oba alawo pa Olorun. Oya kilo sele ati bo le ti wa ati eko ni mo ngbe okay kilo sele emi atoko mi la jo ni sukan okay lati last 2 months emi ati e ti ja o na mi gidigan mo de fun nkan mo lowi ah ko de to digba yen oju iye ni mo ri loju e sunday temi ati e ma ja oju mo mi e ni mo ri ni oju e ah ah before then mo ti sun sinu yara iyo abu oko mi to it in Tammy. We told me, law, a bomb, we told me, no one could offer not passing me. We demon causing Moshe Fumo. In my talk of me, Jow, if Miss Len Mule, for the Joe should conquer Wale. But we are moon, Mutidento, Kiwi, that blessing moon bay. Moon, it's about Quaja when your money will kill you on by. That blessing moon bay. As a smelly. It's about Quaja by in the streets of money will kill you on by. Oh, I don't mean what I mean. To us, if then I don't mean what I mean. Look, I think I go to the book or you see, then you jack her. We have been your jacket. Take our moon well, moon wet. Go, Jimmy. I'm a woman who I mean. Look, but you know the bad one. Okay, okay, Auntie Topper, sir. Can graffiti? Nkan te fomo ko ile lori nbo lo se se to ko po kekere nti pe ti nomi lana baje o se de o se je to po ti nomi lana baje apa mi o ka mo kino ma nfa ni na yen a ma nja to ba ti mo ti yo to ba wole ti baba soro enu mi ko ni gbowo se ke lo se electrician lo se wa mo ti gan ben se ke le yen se make up ati hair designer ni mo se kin ni a fe bayi o ti o pa mi ti sinu le awon egbon mi wa mu mi awon family mi tun pepe ko ma bo leko ko ma bo ko wa kan ka yanju o o ni pe se nitori temi lohun ma wa pe se oku eyan lohun ma wa fe bo ni se n to ti ku lohun ma wa fe ko de ye mi e ba ti ro le pa amba gegela go mefa lelu last le share o ma ni my money my head is pepper me ni wa lo bomi so o ma lo le bi fun o ma yo kan pe ni mo bi fun oju ya ko yin le sin ri la ro ko yin beyin njo na le sin fun kan mo ra yin lo beyin njo na lo ko yin fe na yin pa beyin oju ya ko yin le ri beyin e fe ka pari e ke pada be mi pada si be o ko ma toju omo mi ko ma toju omo mi nkan to de se si mi lori tori fin ta mi de bi pe mo gbe se mi ko pe wa to kuro nbe ben sir o gbe se mi ko pe wa mo gbe box mi wa si bada bu ki ma fi sise ti ba de bi ti ba ti fe sise to ma ti fo se bye bye o ma lawon ma pe mi pada ni ma lorun eh lei to tun kuro nbe o tun run na ben a o wa gbo run bi ha wo ba run o kuro lagidi go o o le run bi ta lorun o ya polopo church ti mo nlo o o le run kankan bi o o ma re da o ti ba n gbe lo si ta so mo kekere o na ni omo eke eyin eyokan omo eyokan pere oh my god ma won advice tin ba so bebe enu mi ogba ni ba lo lohun obo wo omo re ba lo lohun obo wo ni to daju bo se wa ni bori o se ni ta omo ogbo ni ori yo mi won ri yo lokere won so ri le gbe le gbe ori ori tori ba nta yan e tori fo at e tori nta o so fe tori fo je tori nta lo o get e ori ti ta yan to nta lo mo ru damages mi wa tin cause ninu ara se je ni o ku kuro ku ni eni de toju kan mi si lara kankan ni o mo pe so nti toju si lara gangan bankan je lo nu ara o se toju ara re to la lafia mo ni ti o ba yoju lati toju omo olorun omo bo wo omo re be o mi wa nbe to ba fe keru re ko si wahala nbi eleyin a make arrangement to lo keru re gbo pe wo lo le ru re ko sa se pe ko le
pe opo nko e ko ni ki ya awon mo lo aso re o lo keru re to ba si fe pada a le sise lori iyun na sugbon pelu condition eleyi pelu bo se ku nbe pelu to olohun roju ya oko re lara oko re te si fogi mara yin lori eni o ba ti ku ni ona ba wa laye ni toju omo o tinu na ye ba lo le mi lo nko ngba to ti observe pe nina ye iwo wo pe kese lasan to ba le mi lo nko ki lo fe si ibe mi re du ohun o oro awo gbo ohun re nisin bo ba so de bi orun awo mo pe orun ri ibe mi re lo wa bi yes now to ba wa duno to ba lo pa to lo ku danu ta ni obo toju omo yen ta ni obo take care won se ya ojo ya o won se babu le jo baba o ni o ba gba e ni ya niwe ejo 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 o ti de ko ti o lewe agbalagba e ba wa gba e ba n gbo mo imona o la lati se ti o ma ti se are tori pe o be ni ni lokan lati ko oko ba ko ba ko gba agba temi re oba ku nbe yo ibe ni odu osi so to be be pinu le kan pa wo le ajo pa mi ba ku iba ma ti le gbedo le alawo yawo lonu ohun la lati se lo se toju ome bi o se gbe pogo e ori ta mi orundo mi ti o ku oloro re ne se wa ti e kan le panu to ba ti di po berun le pani won ti fi le pa oku won fi se olohun o ba we danu loku lara re to ba to gbe nbe ni se yorun alaji yorun to ba to gbe to ba eto gbe pe opo nsun yorun ko fisika ara ta so ara gidi ni o ogun gidi la ba le o e ba nran lo e da ku gbo aye ran lo ya ni we n temi wa so ni pe se mo pe eni ti o ba ke gba mi eyan o le pe eyan o gba abe gete e to n bere fun ni bi oko re o se mo toju omo emi wa ni yege kiri ninu ti se abi kin le feel me bi o ba loko laye me ni oko da marun mefa lu laya ti n ko nke ki bi omo ja so lohun oba wo to ba to wa dolola to ba ran ti po n lo omo to fe toju e ti o ni alaafia ko pada si eyan ko pe won ba pe ko ri bi o ba so ma to ran ti ye to ri e ba n ba won pe won ki ye wa o tun sun mi omo ilu won ni won omo iye omo abekuta abe omo kongi abekuta ati kogi so de won wa ni won o nisha to awon ona na ti sira won ti o se so da ni ai kongi ke yoruboro o se so awon kongi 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 lo ba so kongi lo ba so kongi awon eyan la ni je kongi badan awon ogun mo la ni je kongi abe mo ni eh ke yoruboro ta ya ba bi gbe yan foku ta gbo aso e ma wa right eh kini wo koko re Michael. Michael, can you? Michael, okay. Aroke. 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 I want that Aroke. Michael, Aroke. Michael, Aroke. How did you vote for me? Mama. I want you to see what. Yeah, I want you. Shonyola. Mrs. Shonyola. Mrs. Shonyola. Michael, Aroke. Mbolongbe. Eko. Mbolongbe, Eko. Isheri. Michael Aoke to nbe seri ni Eko ye ngbe ni ipinle Ogun Eko ni ipinle Ogun ye ngbe egbedra Unity Estate ti Mrs. Shonyola Shonyola ti won gbe ni egbedra Unity Estate ati Michael Aoke omo Nigeria fe ri ni oyoju si wa oyoju si wa be ba oyoju si wa lo pe yin didi o ga o so ohun bayi to ba to gbe die ni isin yorun to ba ise po to le pa ni ko so bayi tabi ise olohun lo je ki tore ti mo nko sai de kabo so le to kokoro alate sir yes sir yes sir ni fun wa le ni eh ah awon mo to so nu ida
awon obi won tin damu le e ja fi won won ko won le mo ko won wa won omo ta kede si won ti ri o mo ti so fun baba n poro re ti gbo o suku da gidigbo ore wa ni gbo ngba ti e sa wa la ni e bo lohun lo ni nkan re no gbe kale figo la se la wa o ko ju wa bi ni omo ti baba re suku de bi ni nsin omo ye o ti di ri o won ti ri o won ti ri bye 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 olorun ti se o e wa wa awon eleyi na e wo omo eleyi e camera bo to ba le se ko gbo omo idada wo omo yi ba gbo omo idada kin wo ri e ma gbe oke ka mo be ka won yin omo bo se mo gangan ni o le gbe oke di ngba na gbe oke se ti ri bo se ri e wa omo yi bo se mo o e ti ri ehe ke e ti mo pa awon obi eleyi omo wa ki bayi awon obi re o ti wa nu wahala pe won wa ti a tun gbe o pe awon ori o daada mhm e ti ri ehe e ti ri awon obi re won ti ma damu eh e ti ri bayi ehe eh mo ti gbe camera ku ni kini to di loju e ma bo o ti wa lodo temi o eh mele kilo ko re Miriam kilo ko mo mi re Yoru Yoru ni mami ra o to oya won lo se eh nde gbele yi o ni bo se je ma je gbe oke si lenu gan camera e wo mo e tan wo yi baba re ti wa gba nbi le kan afi bi won tun se ri lojo loni o ti ku lodo baba re omi abi kan loni baba n wa o ni awon ole gbe okara baba awon lo oni olopa mu baba awon le oni baba awon wa fi ada won ki ada bonu na wa fi jo nlese oni bo se sagade nre nu awon gba pe bo se so nlori awon mo imo paro sugbon baba re te ba nwo bayi kilo ko re amida lo ko re kilo ko baba re wasiu isa kini se onko kada wasiu kini wasiu ni omo pe kini make them dem make them be olokada eh oluaye nbo ni tin gokada wasiu oluaye bo ni tin gokada omi si apata apata si omi te ra mo wasiu oluaye tin gokada ni omi si apata apata si omi amida omo re to sa lo njo ni ta ba wa kan o tun ti sonu bayi awa tun ti ri o wa mu ami dalero o wa mu ami dalero o wa si wo lu aye to mo lo ola baba re o di mhm suma bi suma bi suma bi eh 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 won wa fun so ta wa le ni eh won se le won la won ta mo ko lo ti mu wa eh eko ni yayi ti mo won ti koko le ko won ti wa nbadan won ni awon le mu lo se esa so yin dada madam ola le mule ko o se ma a ka fa won lo mo to wa mo se dada how they go madam mi bayi any problem asunmo aju bayi eh eh e won wo bi seri omo e won mama okay asunmo bi desi eh eh yele ba eh ẹyin tẹ ń wò wá lé ọmọ tẹ ń wò yìí àtẹkọ ló ti sọ ni ọ ṣàṣẹ joro já àràjò fòrò sàn ọba rẹ ńbàdàn ọ ṣàbà rẹ lágìdìgbò ibi àwa tọjú wọn sí tá a ti ń tọjú wọn tá a bá ti sọnù báwọn a mọ̀ fi hàn wẹ́lọ̀ ẹ mọ̀ pé táàbì rí olówó wọn ẹni ènìyàn ẹ tọ́lọ̀ ń fi hàn sọ wá sáyé ìyá eléyìí tó wà lẹ́gbẹ̀ẹ́ mi yìí wọ́n àwọn olólùfẹ́ wa ni èkó ni wọ́n ń gbé tẹ́lẹ̀ wọ́n wá páàkì wà bàdàn nígbà tí wọ́n rí pé ìbàdàn tún ní mímì ìbàdàn tún ti ní mímì ó tún ní túmọ̀ wọ́n wá láwọn fi máa gbé bàdàn o wọ́n wá wá sókàn wá lẹ́nìí wọ́n wá tajú kán wọ́n wá ọmọ ìgbé ọmọ yìí ni wọ́n ní ìná kúá náà òun náà ní ìná gèjìá wọ́n rí pé ọmọ tí wọ́n mọ̀ dáadáa ni a sì mọ àwọn dáadáa wọ́n wá ti ṣetán láti bá wa mú lọ sí Èkó so àwọn gba details wọn.
tori e na la fe ki gbogbo omo Nigeria re nto fe ran wa lowo to fe mu lo ko to di pe won mu lo omo ti won fe mu lo o na le wu omo na o fi be gbara mu daada sugbon agbara mu re be sa tin wo e mo pe eyan lo wo abi olorun ba so yin o layo le nu layo le du eyin na se teyin na wa sin ba do lo tun bo re you know her omo won kilo kore Fatia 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 bye bye